Ẹ káàsán. Ẹ káàsán mà. Ẹ káàsán mà. Fẹ́ ra Indomie. Èló mà? Ó ní 200. Ìrẹsà, just dey play. Ìyá Ìjẹ̀bú, Ẹ́ wọ́n ti jí nǹkan. kí ló jí? Ṣúgà àti milk. Àǹtí, ẹ kọjá ojú ìgbé. Kẹ́rà, 200 Indomie. Indomie èló? Ó ní 200. Ẹ tún mu ní ṣọ́ọ̀bù yẹn. Mi ò mú kankan. Ẹ tún àpò yẹn kí n wò. Àpò méjèèjì yẹn rí kẹ́ tu. Ẹ tún àpò yẹn sẹ́ kí n wò. Ẹ kọ ọwọ́ ẹ rókè. Ọwọ́ ẹ méjèèjì yẹn ká rókè. Ọwọ́ méjèèjì ẹ ká rókè. Òun eré lè rà. Wọ́n wé jù ú kan, wọ́n jí lápò méjì àbọ̀. Wọ́n rí àwọn àpò kan. Pẹ̀lú bó ṣe fáìn fèrè, wọ́n rí yóò tún jí àpò méjì àbọ̀. Ẹ́ ojú rẹ̀ rògbà. Ó lè. Àwọn aṣèrè méjì